Èkìtì kété lámìrè o. Èkìtì kété lámìrè o. Nílẹ̀ Àlàkẹ́ Abíọ́dún o. Èkìtì kété lámìrè o. Àlàkẹ́ Abíọ́dún sọ̀nbẹ́ ńlẹ́ ní àbòrò débílẹ̀ ló bá wà ní owó kan lé bí ẹ̀rá ló bá wà ní owó dẹ̀. Dámi lóhùn ìwọ ni mo ń ké sí. Ọmọ Abíọ́dún máa gbà ó ti lé lọ́dún lónìí ìgbà ilé rẹ̀ ilé ni àwo ilé rẹ̀ ilé ni àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹn ẹnu ó mọ̀ lọ́rẹ̀ ó mọ̀ bọ̀ ọ̀rẹ́ lílà bíbọ̀ rẹ̀ wá ní bọ́mọ aráyé nu Àlàkẹ́ ẹni tó mọ rírì rẹ̀ ló rán mi wá jẹ́ ìrànlọ́ ló rán mi wá o bèbí jẹ́ ìrànlọ́ ló pè mí lórí aago ó ní Olúwa Akẹ́mi òní lọ́jọ́ ìbí ọ̀rẹ́ mi tó ó ta mọ́mọ́ dákun bá nǹkan rẹ̀ mi pọ́pọ́ ọjọ́ òbí tó ní. Àlàkẹ́ mọ́ gbọ́ o Olúwa Akẹ́mi lórúkọ tèmi jẹ́ èmi mọ̀ bí wọ́n ti ń káwọn bàbá rẹ̀ tó fi ń fúnni lóòbí nílé bàbá tó bí ọlọ́mọ gangan Àlàkẹ́ jẹ́rẹ̀lẹ̀ o ìwọ lọmọ Èkìtì kété ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ olóye bàbá oyin ǹjẹ́ òye bàdùn márokun ǹjẹ́ òye bàdùn márọ̀sà ǹjẹ́ òye bàdùn máropólé ọmọ àsọyè kí n tó sọ̀rọ̀ ọmọ àsàpọ́tàdọ́wọ́ ọmọ àsòkè dọ̀là nílé bàbá tó bí ọlọ́mọ òkun ọdún ọmọ olóòkè mẹ́rìndínlógún mẹ́rin àdúróbọ̀ mẹ́rin àbẹ̀rẹ̀bọ̀ mẹ́rin àkúnlẹ̀bọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ ọmọ wa ọmọ ẹkùn ọmọ oníyàn oyin ọmọ olóye mọyin òkìtì ò fẹ́ràn kàbí yan àjẹgbàjú nílé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ olókè mẹ́rìndínlógún nílé bàbá tó bí ọlọ́mọ gangan Àlàkẹ́ o mẹ́bí wà ọlọ́mọ oníyàn oyin ọmọ olóye mọyin ọmọ àsòye sóyin Àlàkẹ́ mọ̀sòye tán kí n tó sọ̀rọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ àbí sòye lóye ń pa Àlàkẹ́ ọba ló ọ̀dàgúnlù lé ọba ló ọ̀dàgún lóko ìwọ lọ́mọ alálẹ̀ kẹmu ti ṣàn bomi ọmọ ewúrẹ́ funfun ìlàsà kí funfun bí ọkí Àlàkẹ́ òkú ọjọ́ òbí tó ní àṣẹ ìṣàmọ́dún lágbára Ọlọ́run ọba ewé mẹ́ta mo jáwọ́ fún ọ lónìí ewé pẹ́pẹ́pẹ́ mo ní ó pẹ́ láyé ewé tẹ̀tẹ̀tẹ̀ mo ní ó tẹ̀lú jìnnà ewé olúyèrè kọ́ ọmọ òye lẹ́yìn rẹ̀ ọdún tó ṣe lónìí oníjà ṣe mọ́ lọ́la ọ̀dà ni màá gbàgbé ẹni Olúwa Akẹ́